ẹ̀gbọ́n ẹ ń jẹ bisikíìtì ni ẹ gbààwẹ̀ ni lọ́sàn-án àwẹ̀. kí n sọ báyìí ó yẹ kó mọ̀ kí mi lè gbààwẹ̀. kí ni rísìn tẹ̀ ṣe lè gbààwẹ̀ ṣe ẹni ọ̀sà ni. ọ̀sà kẹ̀ ìdálẹ́ yìí lọ́sà lálẹ́ yìí. àárẹ̀ wo ló wà lára yín tẹ̀ ṣe gbààwẹ̀. taxi driver kò lè gbààwẹ̀ n tún ọgán mọ̀ ni kí n tó pèrò ẹ wọlé ẹ jókòó ó gbọ́ bí mo ṣe ń gbèrò mo tún ṣe ń gbèrú. àmì lè gbààwẹ̀. kí lẹ̀ ń ṣe báyìí fún ẹ dẹ̀ tún já bisikíìtì lójú mi. kí ló fẹ́ kí n ṣe. oṣù kan péré ó nira fún yín láti fi sílẹ̀ láti fi ṣe tọ́lọ́run. òwe sọ̀rọ̀ iṣẹ́ tí wọ́n ṣe lèmi ń ṣe ó yàtọ̀ sára wọn gan gbọ́rọ́gbọ́rọ́ ni. káàtẹ̀ wá níṣẹ́ títí tẹ̀ ń ṣe ó le ṣẹ̀ṣẹ̀ yín le tó títí bíríkìlà ní tó ń ru pọnpọ́n tó tún ń ru símẹ́ǹtì tó ń ru nínú oòrùn ọ̀hún wọ́n ń sinmi tí wọ́n dẹ̀ ń gbàwẹ̀. bíríkìlà ń sinmi àti pé kí ló fi láì dájú pé bíríkìlà gan gbàwẹ̀ láti mọ̀ pé bíríkìlà ń gbàwẹ̀. èmi lọ́rẹ̀ bíríkìlà tó ń gbàwẹ̀ já mi kò lè ṣe kó má gbàwẹ̀. lọ́mọ ti gbọ́ ilé ti kán yẹn ń jẹ nínú ó ti kán.